صلى الله عليه وسلم. قولوا ايه زيتون؟ النبي لا انت تجيبوا شيء. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح المحبب والخاتم المصدق إنا يسر الحق بهاك ولا عدل إلا صراطك المستقيم وعلى آله إياك بقدره وبقدر العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. ما تقدر ما يكبر ما يكبر ما يكبر ما يكبر ما أما أكوكو موكي يولون وباتو شوالي مسلمي وباتو نيكي موكي واكي ولي سمعت الشيخ محمد ناصر السلاتي حلقة الشيخ الشيخ الألقى أدام الله حياته الله نبي على أبي أيوبكم أمين أكي ولي أهد فأهلا وسهلا ومرحبا بكم إلا كتبا بابا تجوكو إتا ستو بدا كما والو سيبي ورطان بولو أوكي ولي شيخ لقمان تفوتو حجة القادرية الله نداكو جميع على أبي أيوبكم بسم الله bi won ba ti fe lajo ya ara wo fun are oni bale bo gbe ran kan daada to ba ro ko ni to ba ti so lohun be ko fo ni ko je won lokiki e kan ju ni gbogbo agbaye to wa gba gbe olohun atanabi ko fo ni gbogbo nkan to gbe wa titori kankan to da mi loju pupo ni pe bi mo se jose re ori itage na ki nwa ni won ba tona un kun bi lokiki bo tin fa mi laso ya un nikan lo je mi logun abi ko je pe o ba ti pe mi fun film bayi tin ba ti se won tin mo ma npo ekun na ko je kun nikan na lo je mi logun tawon eyan ba ti ri mi ko sa ma bu erin pe igbere igbe lo de yi ki won na wa ma ke kon ma bu won lowo ko je won nikan lo jo logun to wa fi olorun atanabi re a je pe ofo lo gbe dani a je pe iya lo gbe dani ojo ti awon eyan ba tin ri e ton fojukun e ti won ton wa ri e ti won fi e ki esin e nkan ti se o o mo yi to kan ni nitoro olorun oba koni bi mi pe adolatif film melo lo se ngba to wa laye kò sí tó kan náà pẹ̀lú gbogbo yín mọ́tò mélòó ló rà nígbà tó ń bẹ láyé òkìkí tó ní nídi fíìmù yẹn ilé mélòó ló fi kọ́ kò kan náà ẹyọkan péré náà ni ó bí mi ibo ló ti bá islam ibo dẹ̀ ló fílẹ̀ sí ìgbà tó ń bọ̀ wá tí n bá ti wá rẹ́ sí fọ́lọ́hún a jẹ́ pé rádàrádà ní tó kù ẹyọkan lèmi máa ń gbàdúrà bó bá kù ṣẹ́jú kan tí ń kú lójú ọ̀nà ìkọ́ náà mú mi kú lórí ayé torí kò sí nǹkan kan míì tá a tún fẹ́ lọ jábọ̀ fọ́nà bí o ṣe lè gbogbo èèyàn kọ́ ni ó ń jòkó báwọn bàbá ti jókòó yìí gbogbo wa kọ́ ni ó sọ̀rọ̀ báwọn bàbá ti ń sọ̀rọ̀ yìí àmọ́ iṣẹ́ tó o bá ń ṣe táwọn èèyàn ò bá ti mọ̀ ọ́ mú ẹ pé iṣẹ́ yìí ló ń ṣe mo tara jẹ́ tó ń ṣe yìí náà bí wọ́n ṣe ń ṣe tiẹ̀ yìí má yàtọ̀ mo gbà fọ́nà mo gbà fáànù mẹ́bí látàrẹ nǹkan ti ṣe very impressive ẹ̀rí bí wọ́n ti ṣe wáàsí wọ́n ka ìkáyà wọn láti ilẹ̀ níparí wọ́n sì tú ayà kúrá nínú ọ̀rọ̀ náà kódà wọ́n ka àdéhùn ṣàlàyé àmọ́ tí wọ́n lòdì inú àdéhùn ní ṣàbúrà ṣàbúrà ni wọ́n lòdì ní máa parí ọ̀rọ̀ sí ni pé wọ́n tó ń bẹ láyé kí lọ́n rẹ́rìn sí ó ní a máa fi gbogbo àsunkún èèyàn tó tètè kú náà
Ajo Abdul Latif Adedi Meji e ni papara si wu. Amen ya Allah. Ko se ba won yan finu si yin o. Ami Eko ni won se lata aro o sabi lo. Amen. Ma ba mi Eko mo ni de mo ni Amina. Amen. Era ko e pa te ko ti e sabi gangan. Amen. Ni bi gbogbo enu sabi Amen. Amen. Ajo aye ka lara o beti nkan ton se physique na ni Amen. Amen. I'm in shape. Oki dola e ma wa dada amen musiki alhaji wa abdallah dula chama no gbogbo somolu ikale gbogbo ati awitness nke orire yi ndodo ma mi duni ni pe olodun ni islam tun le kan lodo wa ni yi alhamdulillah da ko ba dun wa na so pe alhamdulillah alhamdulillah wa so pe mi ti mo ti di musulumi na Olorun ayo mi kuro be. Olorun ayo mi kuro be. Want to go on interlude. But interlude yen ko ni je interlude te yen expect. Interlude ti wa meaningful ni. Ke lo so dago yin na. E ti ka won tan na. Ora awon tan se film gan won ti ya sin won tan lati kan. Ora ko ma get e. E da pe yon cameraman stage le do si se. E le won jade. Ani stage le wa amin ya allah wala fi annabi sallallahu alaihi wasallam allah alaihi wasallam wa ami atoka mimi ki apoiku sallam ni mabara shibu amin boki alhaj kamal din kk awala okay allah kubaki amin aladi wa lukman apate Adi. Awon yan ma gbo wa sise ful kadiri awon si ma lu. Be ba wa si wa si titi titi titi. O ba wa si pa. Be ba n soro Olorun titi fa. To ti re yan we suru Islam mo ra sise. Iyakum Allah. Tori se to ti wa nle lo se kun. Eyi to fi o le buru fun yin lai lai. Amen. Bẹ́ẹ̀ni kí bàbá kan bẹ̀rẹ̀ fún nísìnyí ìrọ̀rùn ló bá dé. Bẹ́ẹ̀ni kí wọ́n máa ṣe mọ́díwù nísìnyí ìrọ̀rùn náà ló bá dé. Bípọ̀ fún ẹ̀ sí ìrọ̀rùn fún yín ọlọ́run onídó kò ní burú fún yín láéláé. Fàyàbà ń bẹ̀ àwọn náà. Olórí yẹ kó tẹ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan náà. Tẹ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan náà. Wà á tọrọ kẹyọ̀kan. Abibo ni ko eru yen o ma wa o wa lifted okay yo ti lo ati wele ina daniel to re nkan yo kan o ba ni abi ni san do la ifa dan dan ki na san ba na ba ni ki na san do la Akifati ameji olorun wala ko so kale ni makati medina olorun wala ko so kale ni makati medina ore meji olorun ko se fun ore meji olorun ko sa se fun wa ore aye ati tarikiya olorun ko se fun ore aye ati tarikiya olorun ko sa se fun wa ti a halbalka hala mudu lillahi rabbil alamin
أين جاكو ساجو؟ جزاكم الله خيرا سبحان ربنا والحمد لله رب العالمين. وقد رأت تنشب تيتي تفيدني